ti a ba n soro nipa aditu eledumare aditu aye kan tun re Jordan ri o pada seyin kabiyesi re olorun oke nla ri o kabiyesi re olorun o oke kabiyesi re olorun o oba se yo wu apoti to pa osan logukun obe ninu ile gbigbe ewo bi eja aro se ntu jade ninu ile gbigbe ohun ti aye wadi ti won ori die ohun ti awon science aye topinpin ti won ori ohun ni aye npe ni aditu eni to fowo agbara mo wa je ko ya o lenu o tori oba se yo wu ni olorun afa le so pe o le bi mama pastor le so pe o le bi mama alagbara ni olorun to ba de o denu ka biyesi re olorun ninu ile gbigbe ewu eja bo se ntu jade gbogbo won kan laye to n gbogbo lohun adura yi olorun ma fi oro re se yanu nibi taye ti ru opin ti won ti ro po le je niyan mo loruko jesu olorun ma so dologo nla gbogbo won ti won ti lo le bi mama olorun ma fun olomo alalubarika gbogbo iwo ti aye ti da ise re ru gbogbo iwo ti aye ti da ona re ru alatunto ni olorun yo tu aye re fun o alasiri odi orun ma bu olasiri gbogbo iwo ta ye nfi sesin gbogbo iwo ti oro aye re oyi omo lati wakati owo ilo oro aye re ko bere si ni loju ka biyesi olorun o ka biyesi olorun o olorun o pa gbogbo aye aditu eledumare ogo ni foruko re ogo ni foruko re gbogbo won ka laye to nwo aworan yi enu re a gbope loruko Jesus.